Ẹ̀yin èèyàn wa, ẹ má gbàgbé wípé a ṣì wà ní ojú ọ̀nà bí a ṣe lè kọ èdè Yorùbá sílẹ̀ àti bí a ṣe lè ka èdè Yorùbá tí yóò sì yé wa dáadáa. Ẹ má gbàgbé wípé láti lè mọ bí a ṣe lè ṣe èyí, a ti rán ara wa létí kọ́nsọ́nàntì èdè Yorùbá, fáwẹ́lì àti álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. A sì tún ti rán ara wa létí àmì ohùn. Ibẹ̀ ni a ti ní àmì ohùn mẹ́ta, dò, re, mí, a ti ṣàlàyé síwájú. Ní báyìí, ohun tó tún ṣe pàtàkì fún wa láti mọ̀ dáadáa òun ni sílébù. Sílébù. Mímídò. Sílébù yìí ó ṣe pàtàkì bí a bá fẹ́ mọ bí a ṣe lè fi àmì sí orí ohùn àti tí a bá fẹ́ lè ka ohun tí ó wà ní kíkọ sílẹ̀. Kí wá ni sílébù? Sílébù ni ègé ọ̀rọ̀ tí èmi lè gbé jáde lẹ́ẹ̀kan ṣoṣo. Sílébù ni ègé ọ̀rọ̀ tí èmi lè gbé jáde lẹ́ẹ̀kan ṣoṣo. Ìyẹn ni pé ẹ̀ẹ̀kan náà ni la lè pè jáde. Fún bí àpẹẹrẹ, ọ̀rọ̀ kan ó lè ju lẹ́tà méjì lọ, ó lè ju lẹ́tà márùn lọ, ó lè ju lẹ́tà mẹ́fà lọ. Ṣùgbọ́n bí a ṣe máa pè jáde ó ní ègé tí ó wà níbẹ̀. Lègé tó wà níbẹ̀. Lẹ́tà tó máa wà nínú ègé kan ó lè jẹ́ ẹyọ kan tàbí jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ ẹyọ kan tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká mú àpẹẹrẹ wá. Ẹ jẹ́ ká lo àpẹẹrẹ mẹ́rin. Àkọ́kọ́, ẹgba. Ẹgba. Olówó. Remímí. Ọ̀rúnmìlà. Ìtẹríba. Tẹ́ bá wo àwọn ọ̀rọ̀ yìí, ẹ rí wípé ọ̀rọ̀ àkọ́kọ́ ó ní lẹ́tà mẹ́ta, ìyẹn ẹ, gbí, á. Lẹ́tà mẹ́ta ló ní. Ìkejì ó ní lẹ́tà márùn, ìyẹn ó, lí, ó, wí, ó. Eléyìí ó ní mélòó? Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje. Ó ní lẹ́tà méje. Bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwo wá ni a ṣe mọ sílébù, iye sílébù tí ó gbé pọ̀n? Alákọ̀ọ́kọ́ yìí, ẹgba yìí, ẹ máa wo bí ó bá ṣe jáde sí, bí ìró yẹn ó bá ṣe pè sí, tó jẹ́ yé pé èyí tẹ́ lè pè jáde lẹ́ẹ̀kan. Tẹ́ bá wò ó sí gba, kò kí n ṣe pé ẹ kàn pé gbogbo ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan náà. Ẹgba. Gba. Ìyẹn ni wípé ọ̀rọ̀ àkọ́kọ́ yìí báyìí, sílébù méjì òun ló wà ńbẹ̀. Gba. Ìyẹn ni pé eléyìí ó ní sílébù méjì. Ṣó yé wa? Ẹ̀kejì tó jẹ́ olówó, remímí. Ló, wó. Ó ní sílébù mẹ́ta. Tẹ́ bá wo ẹ̀kẹta náà, Ọ̀rúnmìlà. Sílébù àkọ́kọ́. Rún. Ìkejì, mì. Ìkẹta, là. Ìkẹrin, ó ní sílébù mẹ́rin. Tá bá wo ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin náà, ìtẹríba. Ìtẹríba. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, òun náà ní
sílébù mẹ́rin. Ṣó yé wa dáadáa? Ẹ jẹ́ ká wo Ògbómọ̀ṣọ́ bákan náà. Ẹ jẹ́ ká wo Ògbómọ̀ṣọ́. Ògbó, ẹ má bínú. Ẹ jẹ́ kí n kọ́ kí ká má dojú rẹ̀ rú. Ògbómọ̀ṣọ́, dòmí. Tẹ́ bá wò sìn, Ògbómọ̀ṣọ́, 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 òun náà mẹ́rin ló ní. Sílébù mẹ́rin, òun náà ni. Báwo wá ni ó yẹ ṣe pàtàkì tó? Báwo ni, kí ni ìwúlò rẹ̀ gan? Ìwúlò rẹ̀ ni pé bí ẹ bá fẹ́ fi àmì sí orí ọ̀rọ̀ tàbí orí gbólóhùn, sílébù yẹn òun ni ẹ máa fi àmì sí lórí. Tẹ́ bá wo gbogbo àwọn nǹkan tá a kọ síbẹ̀ yìí, tẹ́ bá wo Ògbómọ̀ṣọ́ yìí, tẹ́ wò dáadáa, ẹ rí i pé ibi tí àwọn sílébù yẹn wà, òun ni ó gbé àwọn àmì ohùn tàbí ìró ohùn tó wà lórí wọn. Ògbómọ̀ṣọ́. Ẹ má gbàgbé wípé orí fáwẹ́lì nìkan òun ni ẹ lè fi àmì sí. Bẹ́ẹ̀ ni, orí fáwẹ́lì nìkan ẹ lè fi àmì sí. Òun náà ni a dẹ̀ ṣe bíbá yìí. Tẹ́ bá wò dáadáa, Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ lẹ ṣe máa pín òdò. Tẹ́ bá pe Ògbómọ̀ṣọ́ sínú, àwọn àmì tó máa jáde lórí ẹ̀ nìyẹn. Dò, mí ó wà ńbẹ̀, mí, mọ̀, dò, ṣọ́, mí. Ògbómọ̀ṣọ́, dòmí. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ mi. Àpẹẹrẹ mi tá a lè lò: ìfọwọ́sowọ́pọ̀. Ìfọwọ́sowọ́pọ̀. Tá a bá wo ìfọwọ́sowọ́pọ̀ yìí, dò, mí, fọ́, mí, wọ́, mí, so, re, kò sí nǹkan bẹ́ẹ̀. Re, ẹ má gbàgbé dò, re, mí, re, so, wọ́, mí, pọ̀, dò. Ìfọwọ́sowọ́pọ̀. Tẹ́ bá wò bẹ́ẹ̀ ń sìn, 1, 2, 3, 4, 5, 6. Sílébù 6 òun ni eléyìí ní. Ṣó yé wa débi báyìí? Tó bá wá yé wa, ẹ jẹ́ ká gé ọ̀rọ̀ yìí, ká gé sí sílébù. Sílébù mélòó ni ọ̀rọ̀ yìí ní? Sílébù mélòó ni Agbọ́tifáyọ̀? Sílébù mélòó ni Agbọ́tifáyọ̀ ní? Àti wípé kí ni àwọn àmì ohùn tí ó wà lórí Agbọ́tifáyọ̀? Kí ni àwọn àmì ohùn tó wà lórí Agbọ́tifáyọ̀? Àti pé sílébù mélòó ló wà ńbẹ̀? Ẹ jẹ́ ká fi sí abala ìrísí. Ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tá a jọ ń gbé àṣà, ìṣe àti èdè Yorùbá lárugẹ. Bí ẹ bá fẹ́ràn ohun tí à ń ṣe, ẹ máa darapọ̀ mọ́ wa ká jọ máa gbé lárugẹ sí, kí ẹ sì taari fọ́nrán yìí sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, kí àwọn náà kí wọ́n lè mọ ohun tá à ń ṣe, kí wọ́n darapọ̀ mọ́ wa ká jọ kọ́mọ lùbọ́, kí ó má bàa bàjẹ́. Ó dọwọ́ yín, ó dọwọ́ mi, ó dọwọ́ gbogbo wa. Ẹ ṣeun
fún gbogbo ìgbà yín. A dúpẹ́ àmọ́ lóore. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.